Hey, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Jesu ti Násárẹ́tì ló ń kọjá lọ. Jesu. Jesu. Ọmọ Dáfídì, ṣàánú fún mi. He's a miracle worker. Kí ni o fẹ́ kí n ṣe fún ọ? Mo fẹ́ kí n tún ríran. Nítorí náà ríran. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Mo lè ríran. Mo lè ríran. Mo ti ríran. Bí Jésù ti ń lọ sí Jerúsálẹ́mù, ọ̀pọ̀ èrò pàdé rẹ̀, wọ́n sì ń béèrè kí ó fi ọ̀nà ìgbàlà hàn wọ́n àti wípé kí ó tún kọ́ wọn síwájú sí i ní ti ìjọba Ọlọ́run. Dájúdájú wòlíì ni ọkùnrin yìí. Olúwa àti olùkọ́ni mi gbà mí là. Olúwa gbàwálà ẹ̀yin Olúwa lógo. Fi ọ̀nà òtítọ́ hàn wá, Olúwa. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í gbà á ní Olúwa àti olùkọ́ni. Agbowóde kan sì wà ní Jẹ́ríkò, orúkọ rẹ̀ ń jẹ́ Sákéù. Ó ń fẹ́ láti rí Jésù, nítorí náà ó gun igi kí ó bá lè ga ju ọ̀pọ̀ ènìyàn lọ. Agbowóde náà ni èyí. Yára sọ̀kalẹ̀ Sákéù, nítorí mo ní láti wọ̀ nílé rẹ lónìí. Ilé mi kẹ̀. Ta ni yóò fẹ́ dúró ní ilé rẹ̀? Báwo ni Sákì ò ṣe mọ Jésù? Very good wine. Oh, yes, it is. Yes, excellent. Tẹ́tí sílẹ̀. Mo fi ìdajì ohun ìní mi fún àwọn tálákà. Bí mo bá sì ti rẹ́ ẹnikẹ́ni jẹ, èmi yóò san padà ní ìlọ́po 4. Èmi kò gbàgbọ́ wípé agbowóde yóò dá owó tó ti gbà padà. Kò ṣeé ṣe. Ìgbàlà wọ ilé yìí lónìí. Nítorí ìran Ábúráhámù ni ọkùnrin yìí ń ṣe. Ọmọ ènìyàn wá láti wá àwọn tí ó ti nù kiri kí ó sì gbà wọ́n là pẹ̀lú. Tẹ́tí sílẹ̀. À ń lọ sí Jerúsálẹ́mù, níbi tí a ti mú àkọsílẹ̀ àwọn wòlíì ṣẹ ní ti ọmọ ènìyàn. A ó fà á lé àwọn kèfèrí lọ́wọ́. Wọn yóò kẹ́gàn rẹ̀, a ó fi ṣe ẹlẹ́yà, a ó sì tutọ́ sí i lára. A ó nà á, a ó sì pa á. Ṣùgbọ́n ní ìjọ́ kẹta yóò jí dìde. Bí ó tilẹ̀ jẹ́ pé Jésù ti mọ̀ wípé a ó pa òun nítorí ẹ̀ṣẹ̀ aráyé, ó lọ tààrà sí Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ ní inú wọn dùn sí wíwá rẹ̀, wọ́n sì polongo rẹ̀ bí ọba wọn. Mo wí fún yín bí wọ́n tilẹ̀ pa inú wọn mọ́, àwọn òkúta yóò bẹ̀rẹ̀ sí kígbe.
bí Jésù ti ń súnmọ́ Jerúsálẹ́mù ó wò ó ó sì sọkún lé e lórí. bí ó bá ṣe pé lónìí ìwọ mọ ọ̀nà àlàáfíà ṣùgbọ́n o kùnà láti rí i, ọjọ́ ń bọ̀ tí àwọn ọ̀tá rẹ yóò mọ odi yí ọ ká, wọn yóò yí ọ ká, wọn yóò sì mọ ọ ní ọ̀nà gbogbo. Ní àárín odi wọ̀nyí ni a ó sì pa ọ́ run, ìwọ àti àwọn ọmọ rẹ. A kì yóò sì fi òkúta kan lé èkejì lórí nínú rẹ, nítorí ìwọ kì yóò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ. Tẹ́ḿpìlì mímọ́ tí ó wà ní Jerúsálẹ́mù ti di ibùjókòó ìṣòwò dípò ibi ìjọsìn. mẹ́ta mẹ́rin márùn mẹ́fà méje mẹ́jọ mẹ́sàn mẹ́wàá mọ́kànlá méjìlá mẹ́tàlá mẹ́rìnlá mẹ́ẹ̀ẹ́dógún mẹ́rìndínlógún mẹ́tàdínlógún mọ́kànlélógún méjìlélógún mẹ́tàlélógún. A ti kọ pé ilé àdúrà ní ilé mi, ṣùgbọ́n ẹ ti sọ ọ́ di ihò àwọn ọlọ́ṣà. Ẹ dá dúró, ẹ dá dúró. ẹ pé àwọn ọlọ́pàá, ẹ pé àwọn ọlọ́pàá. Ìyapa sì wà láàrin àwọn òṣèlú àti àwọn aṣíwájú nínú ẹ̀sìn nítorí ìjọ ènìyàn ń polongo Jésù gẹ́gẹ́ bí ọba. mo ní òye wípé ọ̀pọ̀ ní ó tilẹ̀ ti ń kó kìkì rẹ̀ bí ọba. ọba kẹ̀ ọba àwọn alágbe agbèrè àti olè àti irú wọn rí tó láwọn jẹ́ nǹkan wọ́n ti lọ àti gbàgbé wọn. ẹ má jẹ́ ká tàn yín jẹ o, àwọn ọmọ ìhìn rẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́, àwọn èèyàn sì ń kó kìkì rẹ̀. wọ́n sì rò pé ọba ni. ẹ jẹ́ kìkì ní ìlọ̀kan bí ọkùnrin bá dá rògbòdìyàn sílẹ̀ ní ìlú yìí, ẹ̀yin ni ó dá lẹ́bi. ó sì lè jẹ́ bẹ́ẹ̀ o, ó yẹ ká wá nǹkan ṣe sára Gálílì yìí o. Bí àtakò àwọn àgàbàgebè akọ̀wé àti Farisí ti ń pọ̀ sí i, bẹ́ẹ̀ ni àwọn Júù tí wọ́n faramọ́ sí i ń pọ̀ sí i, bẹ́ẹ̀ ni àwọn tí ó dá a lẹ́bi sì ń takò sí i. Bí wọ́n sì ti wà ní tẹ́ḿpìlì, Jésù rí opó tí ó ń ṣe ìtọrẹ owó idẹ méjì. ó kéré púpọ̀ púpọ̀. o ò lè fi díẹ̀ kún ni. Mo wí fún yín, obìnrin opó yìí fi lélẹ̀ ju àwọn yòókù lọ, nítorí àwọn yòókù mú láti inú ọ̀pọ̀ ọrọ̀ wọn, ṣùgbọ́n obìnrin yìí mú ohun gbogbo tí ó ní wá bí ó tilẹ̀ ti jẹ́ òtòṣì tó. Sọ fún wa, àṣẹ wo lo ní láti máa sọ nǹkan wọ̀nyí? Ta ló fún ọ ní irú àṣẹ bẹ́ẹ̀? Mo ní ìbéèrè kan fún yín. Àṣẹ tí Jòhánù fi ń ṣe ìtẹ̀bọmi láti ọ̀dọ̀ ènìyàn ni tàbí láti ọ̀dọ̀ Ọlọ́run? kí ni ká sọ? Bí a bá sọ pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni, òun á sì wí pé èé ṣe tí ẹ̀yin kò fi gba ohùn Jòhánù gbọ́. bí a bá látọ̀dọ̀ ènìyàn, àwọn èrò wọ̀nyí yóò sọ wá ní òkúta. ó dá gbogbo wọn lójú pé wòlíì ni Jòhánù. Àwa ò mọ ibi tí ó ti wá. Bí ó bá rí bẹ́ẹ̀, èmi náà kì yóò sọ àṣẹ tí mo fi ń ṣe nǹkan wọ̀nyí. Ọkùnrin kan wà tí ó ní ọgbà àjàrà kan. Ó fi fún àwọn alágbàtọ́jú, ó sì lọ sí ìrìn àjò fún ọjọ́ pípẹ́. Nígbà tí ó tó àkókò ìkórè, ó rán ọmọ ọ̀dọ̀ sí àwọn alágbàtọ́jú láti béèrè ìpín tirẹ̀ nínú ìkórè náà. Àwọn alágbàtọ́jú lu ọmọ ọ̀dọ̀ náà, wọ́n sì rán padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ọmọ ọ̀dọ̀ mìíràn.
àwọn alágbàtọ́jú tún lù ú ju ti ìṣáájú lọ, wọ́n sì rán an padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ọmọ ọ̀dọ̀ ẹ̀kẹta. Àwọn alágbàtọ́jú tún sá a lọ́gbẹ́, wọ́n sì jù ú sóde. Nígbà náà ni ọlọ́gbà àjàrà náà rò lọ́kàn ara rẹ̀ pé kí ni èmi yóò ṣe? Èmi yóò rán ọmọ mi ọ̀wọ́n. Ó dájú pé wọn ó bu ọlá fún un. Bí àwọn alágbàtọ́jú ti rí i lókèrè, wọ́n wí fún ara wọn pé èyí ni ọmọkùnrin náà, ẹ jẹ́ kí a kúkú pa á, àwa yóò sì jogún rẹ̀. Sọ fún wa sí i. Wọ́n gbé e sọ sẹ́yìn ọgbà, wọ́n sì pa á. Kí ni ọkùnrin ọlọ́gbà yìí yóò ṣe fún àwọn alágbàtọ́jú náà? Yóò pa wọ́n, yóò sì fi ọgbà náà fún àwọn alágbàtọ́jú mìíràn. Kí ni ìtumọ̀ ìwé mímọ́ yìí? Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ náà ni ó sì wá di pàtàkì igun ilé. Ẹni tí ó bá ṣubú lu òkúta yìí yóò fọ́ sí wẹ́wẹ́. Bí òkúta náà bá ṣubú lu ẹnikẹ́ni, yóò lọ̀ ọ́ lúlú. Olùkọ́ni, àwa mọ̀ pé òtítọ́ ni ẹ̀kọ́ àti ọ̀rọ̀ rẹ. Ìwọ kì í sì ṣojú ìṣáájú ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ ń kọ́ni ní òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run fún ènìyàn. Sọ fún wa, ó tọ́ fún wa láti san owó orí fún ìjọba Róòmù bí àbí kò tọ́? Ṣé pẹ̀lẹ́ olúwa alárékérekè ni ọ ní o? Ẹ fi owó idẹ kan hàn mí. Àwòrán àti àkọlé ta ló wà lára rẹ̀? Nítorí náà ẹ fi ohun tí ṣe ti Késárì fún Késárì àti ohun tí ṣe ti Ọlọ́run fún Ọlọ́run. Kí ni ìdáhùn yín sí èyí? Ní àkókò náà, àjọ àìwúkàrà tí à ń pè ní àjọ ìrékọjá kù sí dẹ̀dẹ̀. Jésù rán Pétérù àti Jòhánù lọ láti pèsè oúnjẹ fún àjọ náà. Pẹ̀lú ìfẹ́ ni mo fi fẹ́ bá yín jẹ oúnjẹ ìrékọjá yìí kí n tó jìyà. Mo wí fún yín, èmi kì yóò tún jẹ ẹ́ mọ́ títí a ó fi ṣe ìmúṣẹ rẹ̀ ní ìjọba Ọlọ́run. Olùbùkún ni ìwọ Olúwa Ọlọ́run wa, ọba àgbáyé, tí ó mú èso jáde lára àjàrà. Ẹ gba èyí kẹ́ ẹ sì pín láàrin ara yín. Mo wí fún yín, èmi kì yóò tún mu nínú èso àjàrà mọ́ títí ìjọba Ọlọ́run yóò fi dé. Olùbùkún ni Olúwa Ọlọ́run wa, ọba àgbáyé, tí ó mú oúnjẹ jáde láti inú ilẹ̀. Ara mi ni èyí tí a fi fún yín. Ẹ máa ṣe èyí ní ìrántí mi. Ago yìí ni májẹ̀mú titun ti ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. Ṣùgbọ́n ẹ kíyèsí, ẹni tí yóò fi mí hàn ń bẹ pẹ̀lú mi ní ibi oúnjẹ yìí. A ti pinnu rẹ̀ pé ọmọ ènìyàn ní láti kú, ṣùgbọ́n ègbé ni fún ẹni náà tí yóò fi hàn. Kò lè rí bẹ́ẹ̀. Kò ṣeé ṣe. Sọ ẹni náà fún wa, Olúwa.